bẹ́ẹ̀ bá ń bọ̀ sà. bẹ́ẹ̀ bá ń bọ̀ sà. bàbá ìdákun wọn ní o jìnnà sáwọn jìnnà. wọn ò fọlọ́pàá mú ọ. wọn ò fọlọ́pàá mú ọ. wọn ò ní ọmọ bọ̀ sà, wọn ò ní ọmọ kàkúnlẹ̀ bọ̀. wọn ò sì ní ọmọ gbàyé. ṣùgbọ́n tó o bá ti délé Ọlọ́run. ọ̀rọ̀ tó gbọ́dọ̀ gbọ́. ọ̀rọ̀ tó gbọ́ sétí rẹ. ó ń lọ̀rọ̀ ọba àwọn ọba tó fi wọ́n sáàyè ọba tìlú Wo. Kì í sọ̀rọ̀ àfà, kì í ṣiṣẹ́ àfà, ọ̀rọ̀ Olódùmarè ní iṣẹ́ Olódùmarè ọba àwọn ọba. iṣẹ́ tí mo gbà nù. iṣẹ́ tí bàbá Olúwo gbà nù. iṣẹ́ tó bá gbà. láti gbé ọba àwọn ọba ga. láti gbé ọba àwọn ọba ga, kì í ṣe láti máa rí ọba àwọn ọba nílẹ̀. ẹ̀yin àfà. àwọn àfà. ẹ̀yin pásítọ̀. ẹ̀yin pásítọ̀. ọ̀dọ̀ tèmi ẹ̀yin ní ìránṣẹ́ Ọlọ́run. ẹ̀yin ti yín ìránṣẹ́ Ọlọ́run lẹ́yìn. so ta ló yẹ kó nínú àròlé Ọlọ́run àti ìránṣẹ́ Ọlọ́run ta ló yẹ kó máa gbọ́rọ̀ Ọlọ́run. nínú àròlé Ọlọ́run àti ìránṣẹ́ Ọlọ́run ta ló súnmọ́ Ọlọ́run jù tó yẹ kó máa gbọ́rọ̀ Ọlọ́run jù. ọba tí bá ti ń bọ̀ rìsà kò lè súnmọ́ Ọlọ́run. ṣùgbọ́n ọba tí bá ti ń bọ̀ ọ̀sà kò lè rí mẹ́sẹ̀gì kankan gbà lọ́dọ̀ Ọlọ́run, kò lè rí kankan, òkú èèyàn ni wọ́n ló ti paralyze, o ò lè rí mẹ́sẹ̀gì kankan gbà, kò sí nẹ́tíwọ̀kì lára rẹ mọ́, kò sí nẹ́tíwọ̀kì kankan lára rẹ mọ́, o ò lè rí mẹ́sẹ̀gì kankan gbà, kò sí nẹ́tíwọ̀kì lára rẹ mọ́, kò sí nẹ́tíwọ̀kì kankan lára rẹ mọ́. Allahu Akbar. èmi tí mo dúró tọba àwọn. Olúwo tí ó dúró tọba àwọn ọba. èmi ni number 1. àwọn number 1 tí nẹ́tíwọ̀kì wo fẹ́ẹ̀lì rárá lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. Allahu Akbar. mo sì ń sọ. àwọn Olúwo láwọn sì ń sọ. èṣù sẹ́. kò gbọ́dọ̀ débi mọ́ wa. lọ́nà lọ́dọ̀ àwọn Olúwo ló lé débi àwọn wà, àwọn bí ọ́ dànù. ó jẹ ìyà. kèéṣe àjẹ́ ni wọ́n sọ yìí. wọ́n ní èṣù àjẹ́ o. èṣù ju àjẹ́. wọ́n èṣù bẹ́ẹ̀ ni. ó ju èmèrè.